Orin Dáfídì kẹtadinlọgọta. Ṣàánú fún mi, Ọlọ́run mi, ṣàánú fún mi. Nítorí nínú rẹ ni ààbò ọkàn mi wà. Èmi ó fi ààbò mi sí ibi ìyẹ́ apá rẹ, títí tí ewu yóò fi kọjá lọ. Mo kígbe sókè sí Ọlọ́run ọ̀gá ògo jùlọ, sí Ọlọ́run tó ń pa májẹ̀mú rẹ̀ mọ́ fún mi. Òun yóò ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí ẹni tí ń fẹ́ gbé mi tilẹ̀ ń kẹ́gàn mi, Ọlọ́run yóò rán àánú rẹ̀ àti òdodo rẹ̀ jáde. Mo wà ní àárín àwọn kìnìún, mo dùbúlẹ̀ ní abẹ́ àwọn ẹ̀dá búburú, àwọn ènìyàn tí eyín wọn dàbí ọ̀kọ̀ àti ọfà, ẹni tí ahọ́n rẹ̀ jẹ́ idà mímú. Kí a yìn ọ́, Ọlọ́run, ju ọ̀run lọ, kí ògo rẹ kó ju ti gbogbo ayé lọ. Wọ́n ti ta àwọ̀n sílẹ̀ fún ẹsẹ̀ mi, a tẹ orí ọkàn mi ba nínú ìtìjú. Wọ́n gbẹ́ kòtò sí ọ̀nà mi, ṣùgbọ́n wọ́n ti jì síbẹ̀ fún ara wọn. Ọkàn mi ti múra, Ọlọ́run, ọkàn mi ti múra. Èmi ó kọrin, èmi ó sì máa kọrin ìyìn. Jí ìwọ ọkàn mi, jí ohun orin èlò àti dùùrù. Èmi tìkára mi yóò sì jí ní kùtùkùtù. Èmi ó máa yìn ọ́, Olúwa, láàrin àwọn orílẹ̀-èdè. Èmi ó máa kọrin sí ọ láàrin àwọn ènìyàn. Nítorí títóbi ni ìfẹ́ rẹ tí ó dé ọ̀run, òtítọ́ rẹ tàn dé àwọsánmọ̀. Gbígbéga ni ọ́, Ọlọ́run, ju àwọn ọ̀run lọ, kí ògo rẹ kí ó ju gbogbo ayé lọ.